àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì, òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù. Ẹ̀sìn ni ó kù wá kù, Allah ìwà ni ó kù wá kù. Ohunkóhun tá lè dá ká fi gbẹ́sìn ìga. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, à ń ṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni, tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Alhamdulillahi minash shaitan. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó máa tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتم الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run Ọba tí adúpẹ́ fún, ọba tí ó tún fún wa ní oore ọ̀fẹ́, tó fún wa láǹfààní láti tún wà lórí program lẹ́ni. Adúpẹ́ fún Ọlọ́run Ọba náà. Ọlọ́run Ọba tó ṣe wípé ó fi wá mọ ojú ọ̀nà tààrà, kò ṣe wá ní kèfèrí, ó ṣe wá ní mùmìní, ó tún wá ṣe wá ní mùsùlùmí tó ṣe wípé ó mọ̀ pé ọ̀ranyàn ni fóun láti máa rántí Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run Ọba náà. Àtọ̀rẹ̀ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run fi ṣe òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́, Ànábì tó ṣe wípé Ọlọ́run Ọba fún ní the final book and the last testament, Ànábì tó ṣe wípé tó wá tó dijọ́ pé di alkiyama òun ni ó ṣìpẹ̀ fún gbogbo wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí ó máa bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀
àgbogbo àti àárín ní erípa òṣìṣẹ́ ọlọ́run bá náà títí di ọjọ́ kan yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim yawma la yanfa'u malun wala banun ọjọ́ tó ṣe gbogbo gbogbo tá a gbójúlé láyé ìkankan ò ní wúlò fún wa owó wa ò ní wúlò ìyàwó wa ò ní wúlò ọmọ wa ò ní wúlò personality wa ò ní wúlò ilẹ̀ wa ò ní wúlò aṣọ wa ò ní wúlò ọgbọ́n wa ò ní wúlò làákàyè wa ò ní wúlò gbogbo nǹkan tó wù láyé tó lè máa jọ wá lójú ìkankan ò ní wúlò ń bẹ illa man ata Allaha bi qalbin salim àyàfi ẹni tí ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà àfẹni tó bá dọ́dọ̀ ọlọ́run pẹ̀lú ọkàn àlàáfíà àfẹni tó bá ń ṣe tọlọ́run pẹ̀lú ọkàn àlàáfíà àfẹni tọ́lọ́run bá yọ̀ǹda fún kó mọ̀ ṣe gbogbo nǹkan pẹ̀lú àlàáfíà ẹ̀rí àwọn àbí ọlọ́run bàbá àlekè ọlá àrímọ́ṣe Islam mọ́ ọlọ́run fi ṣàdánwò fún ọ ọlọ́lá haúlá wala quwwata illa mo kí ọ̀gá wa tí wọ́n kọ́kọ́ wọrí ètò bàbá wa AK ọlá àlejò lówó wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ó yẹ kẹ́ gbà kí lè nítorí ẹ̀yin ni ẹ kọ́kọ́ wọlé agbóhà tí a wà lórí ètò ọlọ́run kó má ṣe dáadáa fún wa kó má ṣe jẹ́ kí a gbọ́rọ̀ náà yé. Ní ìjẹjọ ni à ń ṣàlàyé ìyá olókun àti a sì yànnàná gbogbo àwọn nǹkan tí ó ń sọ. Mo kí ọ̀gá mi Fadilatu Sheikh Al-Ustaz Ridwanullahi Abọlọ́rẹ́ Ibrahim wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àfáà tí tún náà sójú ọ̀nà tọ́lọ́run pé dáwà ò gbọdọ̀ kú ọlọ́run ọba àlejò ọlọ́pọ̀ ní fi yílẹ̀ o pẹ̀lú ògbọ́n ọlọ́run àti èyí tó kéré àti èyí tó wúwo nínú ẹrù yín ọlọ́run ọba yín gbé ọlọ́run ní dáyín náà bùkátà yín ọlọ́lá haúlá wala quwwata illa billah. Gbogbo ìgbà tí ẹ bá ti rìn ẹ̀ nílà ní fẹsẹ̀ sí ìrìnkiri doyin kò ní bí ọmọ aráyé nú ọlọ́lá haúlá wala quwwata illa. Mo kí ọ̀rẹ́ mi dáadáa Ahmad Yusuf wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahmad Yusuf, you're welcome and you're highly recognized. Mo ń ṣàlàyé lọ pé à ń sọ̀rọ̀ màmá olóríṣà ní ọ̀sẹ̀ tí ó kọjá wá lọ àbí ìyá olókun tó lóun ké òun sọ́ọ̀kì Al-Qur'an a sì ṣàlàyé ẹ má jẹ́ yẹn ó dà yín láàmú. Bí ọ̀pọ̀lọpọ̀ náà ó ṣe dé ọ̀pọ̀lọpọ̀ àwọn churches kan tí wọ́n máa wá fi kéwú tí wọ́n máa wá fi deceive wọn tó lè àwọn ilé wọn mọ kí ó ṣeré wọ́n sì mọ kí ó ṣeré lóòótọ́ nítorí pé tó bá mọ kí ó lójú ọ̀nà tọ́lọ́run yóò lò ó lójú ọ̀nà tọ́lọ́run àmẹ́ni tó mọ kí ó ṣeré bí ìwèrè náà ni ó ṣe máa lo tó bá mọ̀ so ọlọ́run kọ́ mọ́ ṣì wá lọ́nà. Kí n tó borí ètò mo kí bàbá wa Fadilatu Sheikh Al-Hajj Mobọ́lájí ààrẹ Olúọmọ ní Lagos Island lọ́sẹ̀ tó kọjá ni wọ́n pè mí wọ́n ní àwọn ní kátọ́ọ̀nù Al-Qur'an kan tí wọ́n fẹ́ gbé fún wa ká máa pè fún gbogbo àwọn tí wọ́n bá gba Islam pẹ̀lú ògo Ọlọ́run mo gba ẹrù náà ní weekend tí ó kọjá kátọ́ọ̀nù odidi Qur'an ó ní wọ́n gbé ránṣẹ́ sí wa kọ́lọ́wọ́ balẹ̀ kọ́lá kọ́mọ́ṣẹ́ àbáwá san wọ́n lẹ́san olóore àti tí wọ́n ti gbà àtàwọn tí wọ́n fi ránṣẹ́ kọ́lọ́wọ́ mọ́ pé wọ́n pa ọ̀làlà haúlà wala quwwata illa billah. Bákan náà mi ní gbàgbé àwọn ọ̀gá mi lókè lọ́hùn APK Consultancy Limited ní number 10 Awoni Elemo Street off Airport Road Ajao Estate Ìsọlọ̀ ní ìlú Èkó. Gbogbo àwọn tí a bá fẹ́ study abroad APK Consultancy is the answer to that. Gbogbo àwọn nǹkan tá a bá need láti mọ̀ nípa pé a fẹ́ study abroad ẹlòmíì yóò bá níyàn pé òun fẹ́ lọ study òun fẹ́ lọ ṣiṣẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí APK Consultancy yóò ṣàlàyé fún wa báwo ló ṣe lè possible so that kò ní padà shock wa at the end of the day pé orí wọ́n ní kí wọ́n study abroad ìgbà tí mo débẹ̀ pé òríṣẹ́ ṣe àwọn ti ṣàlàyé gbogbo àwọn criterias tó wà fún ẹni tó bá fẹ́ kàwé tó ti fẹ́ lọ ṣiṣẹ́ APK Consultancy wọ́n ṣàlàyé ilé fún wa. Bákan náà SolarBit wọ́n bá wa illuminate ilé wa gbogbo àwa tí a bá fẹ́ solar tá a fẹ́ ṣe solar sílé. Èyí tí SolarBit fi yàtọ̀ sí gbogbo solar ni wípé àwọn ó béèrè ń tẹ́ ẹ fẹ́ wọ́n á dẹ̀ béèrè tí ó wà nínú ilé yín tẹ́ fẹ́ máa lo solar fún àti gbogbo hours tẹ́ fẹ́ máa lò wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ wá padà sí company wọ́n á lọ bá yín build solar tó jẹ́ ti yín
kíkà ìpé wọ́n kàn kó kankan wá wà lẹ̀ mọ́lé just like that rárá wọ́n lọ ṣe sólà tó bá jẹ́ tí wọ́n wà bá ń ṣe ní ti tèsì tí bó bá tí a wà l'Amẹ́ríkà tá a wà ní London tá a wà lókè òkun tá a lè fẹ́ kọ́lé sí Nàìjíríà àti bó bá tá a wà Nàìjíríà náà tí a ti kọ́lé tá a lè ní di sólà solar bit àwọn nìkan ni wọ́n lè bá wa ṣe eléyìí kọ́lọ̀ wà nìkan lá kí wọ́n ṣe dáadáa fún wa wala hawla wala quwwata illa. Now today inshallah we're going to reasons why Paul is not a true follower of Christ. Ọjọ́ tá a mú tọ́pìkì nẹ́tíwọ́ọ̀kì ò jẹ́ gbádùn àrí lẹ́kṣọ̀ ṣe ń jọ náà torí pé Ọlọ́run ní kò tí ì tásìkò. Mo mọ̀ pé Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ bá wa sún síwájú títí di ọjọ́ tòní torí pé Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ kan ògùn kó mọ̀ pé rí. Ọlọ́run kádàrá pé lónìí náà ló pé tí a ṣàlàyé reasons why Paul is not a true follower of Christ. Sherry, Aleluya Isa alayhi salatu wasalam, Jesus Christ started well. He delivered what was expected of him. But some people came along who destroyed all that he has built. They destroyed it in totality and they changed everything to suit their own purpose. And that is why today we are looking at Christianity as if it was brought to us by Jesus Christ, whereas it has been reformed. It has been changed. It has metamorphosed to another thing entirely. It is beyond what Jesus taught us. Like I used to say, that very many of the behaviors of the Christians are inversely proportional to what the Bible preaches. And it's never their fault, but that of Paul, who happens to be the greatest antichrist. Now, number one, why Paul is not a true follower of Christ. Number one, he never met with Jesus Christ during the letters early life. During the letters or early life. Ẹ̀rí pé Paul taari kò pàdé pọ̀ pẹ̀lú Jésù rí, kò rí Jésù rí, kò mọ bí Jésù ṣe ń ṣe, kò mọ gbogbo nǹkan kan nípa Jesus Christ. St. Paul. Òun ló wá di ẹni táwọn Kírísítẹ́nì òde òní ń tẹ̀lé. Òun ló fà á tí Jésù fi sọ̀rọ̀ kan. Yóò ṣọ́ọ̀kì wọn tó bá di jọ́gbọ̀ èdè àlùkìyámà. Let me go through that. Yóò ṣọ́ọ̀kì ọ̀rọ̀ yìí. Ó máa shock very many Christians tó bá di jọ́gbọ̀ èdè àlùkìyámà. I think in John Matthew 19. So Matthew 19. Matthew 19 ló wà. Bẹ́ẹ̀ni, in the book of Matthew, chapter 19, verse 30. Jésù ní ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó síwájú ni yóò kẹ́yìn, àwọn tí ó kẹ́yìn yóò sì síwájú. Ẹgbọ́n rẹ̀ dáadáa o. Jésù ní ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó síwájú ni yóò kẹ́yìn, àwọn tí ó kẹ́yìn yóò sì síwájú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì nahnu akhirun. Àwa la dé gbẹ̀yìn. Sabiquna yawm al-qiyamah. Àwa la ṣáájú tó bá jọ́ gbẹ̀yìn al-qiyamah. Nahnu akhirun. Àwa la dé gbẹ̀yìn. Sabiquna yawm al-qiyamah. Tó bá jọ́ gbẹ̀yìn al-qiyamah. Àwa la wà ṣáájú. Ṣe torí pé wọ́n ti change gbogbo doctrine Jesus Christ káràmátà. Gbogbo ohun tó mú wá, wọ́n ti kùn lọ́dà. Wọ́n wá gbé tí wọ́n jáde, advertisement tí wọ́n ló wá ti borí ti Jésù. That's one. Number two, he was never in agreement with most of the chosen disciples of Christ. Gbogbo àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Jésù pátá, Paul bá wọn ṣe. Doctrine tiẹ̀ ó yàtọ̀ sí tiwọn. Ìgbàgbọ́ tiẹ̀ ó yàtọ̀ sí tiwọn. Ìyìn tí a gbàgbọ́ ó yàtọ̀ sí tiwọn. Ìṣesí tiwọn ìṣesí tiẹ̀ ó yàtọ̀ sí tiwọn. Ìhùwàsí tiẹ̀ ó yàtọ̀ sí tiwọn. Gbogbo nǹkan tí Paul ń ṣe pátá ó yàtọ̀ sí àwọn tó bá Jésù lò gbà. Ìdí nìyẹn
tí ẹnìkan fi dìde nínú wọn. Ẹnìkan dìde nínú wọn, ó bá ní Pọ́ọ̀lù orí rẹ̀ bàjẹ́. Fẹ́stù ló dá lóhùn bẹ́ẹ̀. Ó dìde ó ní Pọ́ọ̀lù orí rẹ̀ bàjẹ́. Ẹ̀kọ́ àkọ́jù ń bẹ̀ lórí jẹ́ nínú Acts of Apostles. Torí pé ó padà wá rí wípé gbogbo ohun tí Pọ́ọ̀lù ń ṣe, ó yàtọ̀ sí tí Jésù mú wá. Èé ṣe tó kùnrin fi ń hùwà báyìí. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, most importantly, his teachings are in total disagreement with those of Jesus and the apostles. Gbogbo ìrere Pọ́ọ̀lù pátá òun ló tako ti Jésù àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Gbogbo ìrere Pọ́ọ̀lù pátá ó tako ti Jésù àti gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀. Kí nìdí? In the book of John chapter 8, verse 31 and 32. Bíbélì ní Jésù sọ fún Bíbélì ní nígbà náà ni Jésù sọ fún àwọn Júù tí ó gbàgbọ́ wípé tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́ tó di ọmọlẹ́yìn mi tòótọ́, ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ sì sọ yín di òmìnira. Ìgbà tí Paul ó gbọ́rọ̀, in the book of Hebrews chapter 6 verse 1, Paul ní ẹ jẹ́ kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ ká sì lọ sí èyí tí ó pé. Hebrews chapter 6 verse 1, ẹ jẹ́ kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ ká sì lọ sí èyí tó pé. Jésù dẹ̀ sọ fún ní John chapter 5 verse 31, tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́tọ́ di ọmọlẹ́yìn mi tòótọ́. Ta wá ló wà lójú ọ̀nà nínú Paul àti Jésù? This is shocking. Òun ló fà á tí Jésù fi sọ̀rọ̀ kan in the book of Matthew chapter 7. Matthew chapter 7 verse 24. The book of Matthew chapter 7 verse 24. Ẹgbọ́n tí Jésù sọ. Nítorí náà, Jésù wípé ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tí ó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bì lu ilé náà, kò sì wó nítorí tí a ti fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Verse 26. Ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí kò sì ṣe wọ́n, òun ni èmi yóò fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bì lu ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Ẹ rí pé tá a bá líǹkì báàsì mọ́ ibi tí Jésù ti sọ wípé àwọn ẹni ìṣáájú yóò sì kẹ́yìn, àwọn ẹni ìkẹyìn yóò sì ṣáájú. Tánàbí sọ pé nahnu akhirun sabiquna yawmal qiyamah. Ẹ rí pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọlẹ́yìn Jésù gangan, wọ́n tẹ̀lé tí Jésù sọ. Gbogbo ọ̀rọ̀ wọn, gbogbo ìṣesí wọn, ó wá jọ ẹni tó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Ṣùgbọ́n àwọn Kírísítẹ́nì òde òní, mẹ́sẹ̀jì Jésù ò dọ́dọ̀ wọn náà, torí pé kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú Jésù. Pọ́ọ̀lù ló ni wọ́n. Gbogbo wọn pátápátá orí iyanrìn ni wọ́n kọ́lé wọn sí. And that is the more reason they will be surprised on the day of judgment. Tó fi jẹ́ pé gbogbo tí wọ́n dúró lé lórí asábánzárì. Now, he was the real founder of Christianity. That's number 4. Paul was the real founder of Christianity. Torí pé ìgbà Jésù wà láyé kò pa ọmọlẹ́yìn ní Christians. Ìgbà tí Jésù wà láyé kò pé ẹ̀sìn tí wọ́n máa ṣe ní Christianity. Àbí kó sọ fún wọn wípé ẹ̀sìn tí mo mú wá ní Christianity o, ẹ̀yin náà sì rè é máa jẹ́ Christian, kò síbi tó wà ń bẹ̀. Now, in the book of Acts of Apostles, chapter 11, verse 25 and 26. Mo kí ọ̀gá mi, Ustaz Ọládégà Samud Adéníyì láti Risalatul Haq lọ́dọ̀ ọ̀gá wa àgbà Fadilatu Sheikh Ustaz
Ustaz wa àgbà ní Risalatul Haq law, Ustaz Muhammad Jami Adegoa Alaba Otapowa, Ọlọ́run kó ṣàbà ṣe dáadáa fún ọ. Acts of Apostles, chapter 11, verse 25 and 26. Mo fẹ́ máa kà ní o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Christians wọ́n ní don't mind the Muslims, they quote the Bible out of context. Don't mind them, they misinterpret the Bible. Don't mind them, they change the Bible upside down. Èmi ò wá mọ gbogbo tá a ti ń kà látàárọ̀ yìí, èyí tí ò wá sí ń bẹ̀ ẹ sọ fún wa. Èyí tá a wá kà nínú Bíbélì tí ò wá rí bẹ́ẹ̀ ẹ ṣàlàyé ẹ tọ́ka gbà ẹ ti fọ bí ibi ìwà ń bẹ̀. Verse 25. Bárábà sì jáde lọ, ó sì jáde lọ sí Tásù láti wá Sọ́ọ̀lù. 26. Nígbà tí ó sì rí, ó mú wá sí Áńtíókù, ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọpọ̀ tí wọ́n sì ń kọ́ ènìyàn púpọ̀. Ní Áńtíókù ni a sì ti kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kristiẹni ẹ̀wọ̀n gan. Ní Áńtíókù níbẹ̀ ni a ti kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kristiẹni. That means pé lójú ayé Jésù wọ́n pè àwọn Christian, wọ́n pè wọ́n ní Christian. Ìgbà tí Jésù lọ tán ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n tún wá pè wọ́n gan. Nígbà wọ́n bá ìjọ péjọpọ̀ fún odidi ọdún kan. Ẹnìkan wá ní ìtàwọn èèyàn rí ni pé wọ́n hùwà bí Jésù. Báwo náà ṣe ń hùwà bí Jésù? Ṣáwọn ọmọlẹ́yìn rẹ̀ hùwà bí Jésù? Àwọn tó yẹ pé they fellowship with him, they dine with him, they travel together, they do a lot of things together. Àwọn èèyàn ò fìwà jọ. Àwọn tó wá dé lọ́rọ̀ ẹ̀yìn tí wọ́n ti wá change gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, àwọn èèyàn ló wá fìwà jọ. Ẹ jẹ́ abala akáyà wa sọ̀rọ̀. Kọ́mọ̀ di pé Matthew chapter 19 verse 30. Jésù ní àwọn ẹni ìṣáájú yóò sì kẹ́yìn, àwọn ẹni ìkẹyìn yóò sì ṣáájú. Mo sì sọ fún wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì nahnu akhirun, àwọn aládégbẹ̀yìn. Sàbíkúnà yawm al-qiyamah, àwọn náà láti ṣáájú tó bá dijọ́ gbẹ̀dẹ̀ al-qiyamah. So, Paul was the real founder of Christianity. Number 5, he wrote the highest epistles in the New Testament. He wrote the highest epistle in the New Testament. Tá a bá wo New Testament, there are 27 epistles. Nínú bẹ̀, there are 27 books in New Testament. Ó nìkan sì kọ 13 bẹ̀, ẹnìkan ṣoṣo. Ó sì kọ 13 nínú New Testament. Number 6, the New Testament was based on Paul's teaching, which the Christians follow. Eléyìí gangan ni wàhálà. The New Testament was based on Paul's teachings, which the Christians follow. Gbogbo tó wà nínú New Testament pátá Paul ló kọ, òun sì làwọn ọmọlẹ́yìn Kristi tẹ̀lé. Àwọn tí wọ́n ń pera wọn ní Christians, ọ̀rọ̀ Paul ni wọ́n tẹ̀lé. Ọ̀rọ̀ Paul ni o, òun ni gbogbo wọn tẹ̀lé. Tó bá wá dijọ́ gbèdé àlìkíyàmọ̀, tí Jésù bá bẹ̀rẹ̀ sí judge àwọn 12 tribes of Israelites, àwọn wọn ni ó judge àwọn Christians. Bóyá Paul ni ó judge wọn tó bá dijọ́ gbèdé àlìkíyàmọ̀. Paul ni ó judge wọn torí wípé wọ́n ti deviate kúrò níbi teaching Jesus Christ. Now, ẹ jẹ́ kí n sáré yà lọ. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní most importantly, his teachings are in total disagreement with those of Jesus and his disciples. Ẹ máa wo kẹ́lẹ́ bá àwọn wípé Paul gangan as a person kò bá wọn tí wọ́n jẹ́ apostle, àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Kristi gangan kò bá wọn ṣe. Ẹ jẹ́ á wo àwọn verses ní Galatians chapter 1 verse 17 and 19. Galatians chapter 1 verse 17 to 19. Ẹ máa gbọ́. Bẹ́ẹ̀ ni, èmi kò gòkè lọ sí Jerusalem tọ̀ àwọn iṣẹ́ apostles ṣáájú mi,
ṣùgbọ́n mo lọ sí Arabia ẹ̀rí ọmọ àlè ó gba Saudi Arabia lọ ọmọ àlè ó gba Saudi Arabia ó ní kò lọ sí Jerusalem níbi tí mo kí ọ̀gá wa Akíọ́lá Kúrẹ́ngà àwẹ̀dá wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ó ní bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerusalem níbi tí àwọn apostù àwọn tí wọ́n bá Jésù lògbà àwọn tí wọ́n travel pẹ̀lú Jésù àwọn tí wọ́n fellowship pẹ̀lú Jésù kò wá lọ ọbẹ̀ ṣùgbọ́n mo lọ sí Arabia ó ní mo gba Saudi lọ mo sì tún padà sí Damascus lẹ́yìn ọdún mẹ́ta ló lò ní Saudi Arabia lẹ́yìn ọdún mẹ́ta àwọn àmọ̀ bóyá lárúbáwá ní lọ kọ́ ni o kò yé wa lẹ́yìn ọdún mẹ́ta nígbà náà ni mo gòkè lọ sí Jerusalem láti lọ kí Pétérù mo sì gbé ọ̀dọ̀ rẹ̀ ní ọjọ́ 15 ó wà ń bẹ̀ for just 15 days ó sì gbé Mákà fún 3 years ẹ máa wo bọ́ọ̀lù ṣùgbọ́n èmi kò rí ẹlòmíràn nínú àwọn àpọ́stólì mìíràn bí kò ṣe Jákọ́bù ọkùnrin Olúwa Jákọ́bù nìkan ìyẹn James ẹnìkan ṣoṣo kì í sì ṣe pọ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ yàtọ̀ sẹ́ni tó lò 15 days ẹ̀kọ́ ò lè yẹ fẹ́ 15 days kan èyí alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ọlọ́sọ̀fà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 2 Suratul Baqarah Quran chapter 2 Suratul Baqarah verse 14 Allah ni a'udhu billahi minash shaitani rajim Allah ni wa idha laqul ladina amanu qalu amanna وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون ọlọ́ni وإذا لقوا الذين آمنوا قالوا آمنا ọlọ́ni tí wọ́n bá rí àwọn olùgbàgbọ́ òdodo gẹ́gẹ́ bá pọ̀lọpọ̀ ààrẹ ṣe máa ń ṣe bí a ta bá wà opportune láti rẹ́ nìkan èmi tó rí iná mùsùlùmí lèmi náà ó ṣe wá jẹ́ pọ́ọ̀rọ̀ ẹnu láti mọ̀ pé mùsùlùmí ni ọ́ ọlọ́ni ẹ̀rí wọn àwọn èèyàn bíi Pọ́ọ̀lù وإذا لقوا الذين آمنوا قالوا آمنا tí wọ́n bá rí àwọn tí wọ́n gbàgbọ́ tí wọ́n bá pàdé pọ̀ pẹ̀lú wọn wọ́n ní olùgbàgbọ́ òdodo làwọn náà وإذا خلوا إلى شياطينهم àmọ́ tí wọ́n bá padà lọ sọ́dọ̀ àwọn èèyàn bíi tiwọn tí wọ́n bá padà lọ sọ́dọ̀ àwọn èṣù bí èèyàn bí èṣù àwọn èèyàn bíi tiwọn قالوا إنا معكم wọ́n wá sọ fáwọn èèyàn pé ẹwẹ́ wá o àjọ wa ni o إنما نحن مستهزئون ẹ̀rí bí táyà ti rí wa ẹ̀ a kàn ń fi wọ́n ṣeré lásán ni o bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Pọ́ọ̀lù ṣe rí. Ẹlẹ́ẹ̀kejì, in 2 Corinthians chapter 11, verse 13 and 15. 2 Corinthians chapter 11, verse 13 to 15. Ẹ wá gbọ́ o. Nítorí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni àwọn èké àpọ́stólì àwọn ẹni tí ń ṣe ẹ̀tàn tí ń pa ara wọn dà di àpọ́stólì Kristi kì í ṣe ohun ìyanu kò yà wá lẹ́nu Sátánì kì í ṣe nǹkan ìyàlẹ́nu Sátánì tìkára rẹ̀ ń pa ara rẹ̀ dà di áńgẹ́lì ìmọ́lẹ̀ ìrọ̀ àkọ́kọ́ nìyẹn Sátánì ò pa ara rẹ̀ dà torí Kùránì jẹ́ kó yọ abẹ́ káàdà mi lè jìn àlìjẹ̀nú ni so kò di màláìkà rárá ara àwọn irọ́ tó wà ní Bíbélì nìyẹn. Nítorí náà kì í ṣe ohun ńlá bí àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú bá pa ara wọn dà bí àwọn ìránṣẹ́ òdodo lẹ́yìn tí àwọn ẹni tí yóò rí gẹ́gẹ́ bí ìṣe wọn ẹ̀rí ó wá àkíyèsí àwọn ọmọlẹ́yìn Kristi àwọn ọmọlẹ́yìn Jésù gẹ́gẹ́ káwọn èèyàn ó lè bá àrí wọn bí ẹni tí ò dáa òun ló ṣe fi wọ́n wé Sátánì pé kò ní yà wá lẹ́nu Sátánì fúnra rẹ̀ gẹ́gẹ́ kò paradà kúrò ní so ọ̀pọ̀lọpọ̀ wọn
wọ́n fi ara jọ apostle ni ṣùgbọ́n wọn kì í ṣe apostle, and that was exactly what he was trying to establish, láti lé àwọn èèyàn kúrò lọ́dọ̀ àwọn tó tẹ̀lé Jésù kí wọ́n lè bá bọ́ sí ọ̀dọ̀ rẹ̀. This has been the strategy ever. So òun náà ló sì sọ nínú 1 Corinthians chapter 3 verse 6 ó ní èmi Paul gbìn, Apollo sì ń bomi rin, Ọlọ́run sì ń bùkún. Ẹ rí i pé bí olè bá jà náà, bó lè bá jà bí wọn bá mú yóò ọ̀dọ̀ ọ̀la yóò ti dúpẹ́, ọ̀dọ̀ Ọlọ́run náà rìn yóò lò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo bí Paul bó ṣe bẹ̀rẹ̀ sí darí Christianity tactically táwọn èèyàn ò sì fúnra sí. Now nǹkan kan ṣẹlẹ̀, àwọn apostle wọ́n gba teaching Paul pàápàá. Níbi kan Acts of Apostles, I think chapter 15 kágbé láti verse 35. Acts of Apostles chapter 15 verse 35. Òun àti Barnabas ni. Now ẹ jẹ́ gbé láti verse 34. Ṣùgbọ́n ó wù sílà láti gbé ibẹ̀. Paul òun Barnabas sì dúró díẹ̀ ní Antioku. Wọ́n ń kọ́ni, wọ́n sì ń wàásù ọ̀rọ̀ Olúwa àti àwọn wàásù ọ̀rọ̀ Olúwa àti àwọn púpọ̀ mìíràn pẹ̀lú wọn. Lẹ́yìn ijọ́ mélòó kan, Paul sì sọ fún Barnabas pé ẹ jẹ́ kí a tún padà lọ ẹ jẹ́ ká padà lọ bẹ̀ àwọn arákùnrin wa wò bí wọ́n sì ti ń ṣe ní ìlú gbogbo ni àwa ti wàásù ọ̀rọ̀ Olúwa, tí àwa ti wàásù ọ̀rọ̀ Olúwa, ẹ jẹ́ ká lọ wò bí wọ́n ṣe ń ṣe ní gbogbo ibi tí a ti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Barnabas sì pinnu rẹ̀ láti mú John lọ pẹ̀lú wọn, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Máàkù. Ṣé ń gbọ́ o? Barnabas ti pinnu láti mú John tí wọ́n pè ní Máàkù lọ, ṣùgbọ́n Paul rò pé kò yẹ láti mú un lọ pẹ̀lú wọn, ẹni tó fi wọ́n sílẹ̀ ní Pamphylia tí kò sì bá wọn lọ sí iṣẹ́ náà. Ìjà náà pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n ya ara wọn sí méjì. Nígbà tí Barnabas sì mú Máàkù, ó bá ti ọkọ̀ lọ sí Kíprù, ṣùgbọ́n Paul ó yan Sílà, ó sì lọ bí a ti fi lé oore ọ̀fẹ́ Olúwa lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn arákùnrin. Ó sì la Síríà òun Kílíkíà lọ. Ó mú ijọ́ tí ọkàn lé náà ni. Wàhálà òun àti Barnabas, òun ló fà á ló fi jẹ́ pé gbogbo tí Barnabas kọ pátá wọn gbà sínú New Testament. Ọ̀rọ̀ Paul nìkan òun ni wọ́n gbà wọlé sínú New Testament. Òun náà ni Barnabas náà fi lọ kọ̀wé tiẹ̀ ní Gospel according to Barnabas. Táwọn pè ní Gospel of Barnabas. Torí pé Barnabas mọ̀ lára àwọn tí wọ́n mọ̀ nípa Jésù ní Barnabas. Ìgbà tí wàhálà yẹn pọ̀, àwọn tá a lè jọ ṣiṣẹ́ yìí tí wọ́n lè understand, àwọn tí wàá nú system jẹ́ amẹ́ni yẹn dání. Internet wọ́n á díjà àwọn tó pọ̀ jùlọ ni pé ṣẹ́rí Paul òun gbọ́ Greek àti Hebrew. Barnabas ó dà pé Hebrew nìkan lòun gbọ́. Paul gbọ́ Hebrew ó dẹ̀ gbọ́ Greek, but ìyẹn Hebrew nìkan lòun gbọ́, and that was why tí Paul fi wà ahead of him ló fi take irú decision tó take yẹn, tó ló ti mọ̀ pé táwọn bá ti débi tí wọ́n ti ń sọ Greek, Barnabas ò ní gbọ́ ohun tí wọ́n ń sọ. Now ẹ jẹ́ kí a wo báwo ni Paul ṣe gba ìrere rẹ̀. Mo ti ṣàlàyé nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n tún sáré wò ó. Mo fẹ́ sáré mú àwọn nǹkan méjì kan wá pẹ̀lú bí Paul ṣe gba ìrere rẹ̀.
Romans chapter 15, verse 20. The book of Romans, chapter 15, verse 20. Romans chapter 15, verse 20. Roman Galatians, verse 20. Paul ní mo dù láti wàásù ìrere náà, kì í ṣe níbi tí agbé ti dá orúkọ Kristi rí, kí èmi kí ó má ṣe mọ àmọ́lé lórí ìpìlẹ̀ ẹlòmíràn. Ó mọṣẹ́ ibi tó fẹ́ ṣe ni ò ṣe jẹ́ kó lọ síbi tí wọ́n ti dárúkọ Kristi rí, torí pé tó bá lọ síbẹ̀ àṣírí ó tú. Ó wá ní kémi má bàa mọ àmọ́lé lórí ẹlòmíràn, kí má bàa mọ àmọ́lé lórí ẹlòmíràn, lórí ìpìlẹ̀ ẹlòmíràn, kò torí pé àṣírí ó tú. Dandan ni káṣírí ó tú tó bá débẹ̀, àṣírí rẹ̀ ó tètè tú ló ti bá bòmí lọ. Èyí tí mo fẹ́ lò gangan òun ló wà ní Galatians chapter 1 verse 11. Galatians chapter 1 Galatians chapter 1 verse 11 and 12. Ẹ máa gbọ́ tí Paul wí o. Ṣùgbọ́n ará, mo fẹ́ kí ẹ mọ ìrere tí mo ti wàásù. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ìrere tí mo ti ń wàásù kì í ṣe nípa ènìyàn, nítorí kì í ṣe lọ́wọ́ ènìyàn ni mo ti gbà á. Bẹ́ẹ̀ ni a kò fi kọ́ mi, ṣùgbọ́n nípa ìfihàn Jésù Kristi. Ṣẹ́gbọ́n o, ìgbà lọ́wọ́ èèyàn o, ẹnìkan ò sì kọ́ mi o, ṣùgbọ́n nípasẹ̀ kí ni o? Ìfihàn Jésù. Ìyẹn ni pé Jésù gangan òun ló fi fún mi àwọn nǹkan tí màá ṣe. Ìtí Paul sọ lélẹ̀. Jésù gangan ló kọ́ mi. Ṣàgbé mo mú kan wálé kan ní John chapter 8 verse 31. Jésù ní tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ́tọ́ di ọmọlẹ́yìn mi tòótọ́, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ lè sì sọ yín di òmìnira. Ní Paul wá ní Hebrews chapter 6 verse 1. Ó ní ẹ jẹ́ kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀, kí a sì lọ sí èyí tó pé kò mí lẹ́nu. Ó lè sọ fún wa bí wípé ìrere wọn Jésù gangan ló fi lé òun lọ́wọ́. Táwa ní parọ́ nínú Paul àti Jésù. Ẹnìkan gbọ́dọ̀ wọn parọ́ náà méjì. Ajá sí pé Paul ò ní parọ́. Ẹjá wo àwọn nǹkan wọ̀nyí o. Paul did not write his epistle out of any inspiration from God, but out of his personal inspiration. Paul ò kọ kankan, inspiration kankan kọ́ ló lò, inspiration ara rẹ̀ ló lò. Ṣé ó tún kọ́kọ́ pé wọn mára ní Galatians chapter 11, Galatians chapter 1 verse 11 to 12. Ó gbé wọn mọ́ra. Mo kí ọ̀gá Sheikh Abdulrahman Al-Pukari. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh, welcome to the platform, sir. Ó gbé wọn mọ́ra ní Galatians chapter 1 verse 11 and 12. Ó ní ṣe rí ìrere mi yóò, ọwọ́ Jésù gangan ni mo ti gbà. Now, now, ẹ má bínú, a ní iná ló ṣẹ́jú kíákíá. Now, níbi tí a bá dé, à ń sọ̀rọ̀ nípa ìrere Pọ́ọ̀lù. Paul did not write his epistle out of inspiration from God, but of personal inspiration. Paul mú inspiration kankan wá látọ̀dọ̀ Ọlọ́run, torí pé ó ti kọ́ gbé wa máa, as said earlier ní Galatians chapter 1 verse 11 and 12. Ó ní ìrere mi yóò kìí ṣe látọ̀dọ̀ èèyàn, látọ̀dọ̀ Jésù gangan ni mo ti gbà live and direct. Ṣùgbọ́n àwọn ìṣesí rẹ̀, àwọn ìhùwàsí rẹ̀,
gbogbo àwọn nǹkan tó padà ń ṣe ó ti jẹ́ kó yé wa pé rárá o kò ń ṣe látọ̀dọ̀ anybody ló ti gbà á bí kò ń ṣe látọ̀dọ̀ Jésù kan ló ti gbà á bí kò ṣe látọ̀dọ̀ ara rẹ̀ gangan. Now ẹ jẹ́ wo 2 Corinthians chapter 11 verse 17, 21 and 23. 2 Corinthians. 2 Corinthians chapter 11. 2 Corinthians chapter 11 verse 17. Paul ní mo sì tún wí pé kí ẹnikẹ́ni kí ó má ṣe rò pé aṣiwèrè ni mí, ṣùgbọ́n bí ẹ bá ní ẹ gbà mí bí aṣiwèrè kí èmi kí ó lè gbé ara mi ga díẹ̀. Ṣé ń gbọ́ o pé tẹ́ ẹ bá sọ pé aṣiwèrè ni mí aṣiwèrè lòun náà lóòótọ́ ṣùgbọ́n ká tiẹ̀ lè bá gbé mi ga díẹ̀, ìyẹn ni pé popularity àti fame ló ń wá. Ó ń wá popularity àti fame, òní tó fà á nìyẹn. Ní verse 17, ohun tí èmi ń sọ èmi kò sọ nípa ti Olúwa. Ṣé ń gbọ́ o? Ṣé ẹ mọ̀ wípé àṣírí ti tú sìn? Ó ń sọ fún wa ní Galatians chapter 1 verse 11 and 12. Ó ní Kristi fúnra rẹ̀ ló fún un lóhun ní tóun sọ. Ṣùgbọ́n nísìnyí ó clear and sìn ní verse 2 Corinthians chapter 11 verse 17. Ó ní ohun tí èmi ń sọ èmi kò sọ nípa ti Olúwa, ṣùgbọ́n bí aṣiwèrè nínú ìgbẹ́kẹ̀lé ìṣògo yìí. Allahu Akbar. Ẹja wo verse 21, ọ̀rọ̀ pọ̀ mbẹ̀ kákàmọ́ gé kéékèèké. Èmi ń wí lọ́nà ẹ̀gàn bí ẹni pé àwa jẹ́ aláìlera, ṣùgbọ́n nínú ohunkóhun tí ẹnìkan ti gbọ́ ìyà, èmi ń sọ̀rọ̀ wèrè, èmi ní ìgboyà pẹ̀lú. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ wèrè ní Pọ́ọ̀lù ń sọ o. Ìránṣẹ́ Kristi ni wọ́n bí, èmi ń sọ bí aṣiwèrè. Mo ta wọ́n yọ títí láálá lọ́pọ̀lọpọ̀, títí pàṣán mo ré kọjá ní ti túbú nígbàkúgbà, ní ti ikú nígbà púpọ̀. Gbogbo tó ń sọ ìpálápátá ó ṣò wípé ọ̀rọ̀ ara ẹ̀ ló ń sọ. Ọ̀rọ̀ ara ẹ̀ gangan ló ń sọ, kò gba ìmísí kankan wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, that Paul was under the full control of Satan. Èṣù ló gbé Paul wọ̀ láti máa ṣe àwọn nǹkan tí ń ṣe ẹ̀wọ̀n kan ní 2 Corinthians náà ní chapter 12 ẹja over 7. Ó ní àti nítorí ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá kí èmi kí ó má bàa gbé ara mi ga rékọjá, a sì ti fi ègún kan sí mi ní ara, ìránṣẹ́ Sátánì. Ṣé ń gbọ́? láti pọ́n mi lójú kí èmi kí ó má bàa gbéraga rékọjá. Ẹ̀rí ìgbà tí ó ti bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀ yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè ní ìránṣẹ́ èṣù. Ó ti yí doctrine Jésù, ó ti turn it upside down. Ó kí wà lára Sheikh Al-Imam Fadilatul Sheikh Al-Imam Kamaluddin Al-Mufti wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. So, ẹlẹ́ẹ̀kẹta mẹ́, that Paul was a liar, but he lied in order to glorify God. Paul òpùrọ́ ni. Ó wá ní ẹ̀rí rántí mò ń pa o. Ṣé mo kó mo sọ̀rọ̀ kan fún wa ní 1 Corinthians chapter 1 verse 21. Jésù ní, Paul ní ó wu Ọlọ́run pẹ̀lú wáàsí wèrè láti gba àwọn tí ó bá gbàlà, ayé láti gba àwọn aráyé là. Ó wu Ọlọ́run pẹ̀lú wáàsí wèrè, which means òun náà mọ̀ wípé wáàsí wèrè lòun ń ṣe. Mo kí bàbá wa Hamid Abiodun wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You're welcome, sir. Wáàsí wèrè lòun ń ṣe. Tá bá lọ wo the book of Romans.
The book of Romans, chapter 3, verse 7. Ìwé Róòmù, orí kẹta, ẹsẹ̀ keje, ẹgbọ́n tí Pọ́ọ̀lù wí. Romans chapter 3, verse 7. Nítorí bí òtítọ́ Ọlọ́run bá di púpọ̀ sí nítorí tí òtítọ́ Ọlọ́run bá di púpọ̀ sí ìyìn rẹ̀ nítorí èké mi, èéṣe tí ẹ fi ń dá mi lẹ́jọ́ bí ẹlẹ́ṣẹ̀ mọ́ sí? Tí ìtẹ̀síwájú bá ń bá ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú irọ́ tí mò ń pa, kí lẹ tún wá ń pè mí lẹ́lẹ́ṣẹ̀ sí? Ṣebí n tá a fẹ́ achieve, n tá a fẹ́ acquire, n tá a need ni wípé kí iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú. Ìbá àti ẹ̀wà jẹ́rọ́ lòun ń pa, wọ́n ṣiṣẹ́ Ọlọ́run tí ń tẹ̀síwájú, kò sí ìṣkáàlì mọ́. Iṣẹ́ Ọlọ́run tó ń tẹ̀síwájú yẹn, òun ló yẹ kí everybody wà after. Òun ló yẹ kí everybody máa ṣọ́ ṣe ń wo bọ́ọ̀lù. Ọlọ́run sì sọ fún wa nínú Al-Qur'an, a'udhu billahi minash shaitonir rajim. Ọlọ́run ní ya ayyuhal ladhina, in Quran chapter 2, I think verse 28. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu udkhulu fi silmi kafa wa la tattabi'u khutuwati shaitan innahu lakum aduwwun mubin. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ ẹ ti mọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ ti gbàgbọ́, ẹ̀yin tọ́rọ̀ ti yé, ẹ̀yin tó ṣe wípé kò sí ṣákùṣákà nínú ọkàn yín, udkhulu fi silmi kafa, ẹ wọnú Islam in totality, ẹ wọnú Islam tápá titan. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó pọ̀ nínú tí a fi máa lò ní ayé yín. Ẹ jẹ́ kí òfin Ọlọ́run kó pọ̀ nínú tí a fi máa ṣẹ̀ṣẹ̀mí yín. Wala tattabi'u khutuwati shaitan, ẹ má fi ìgbésẹ̀ yín, ẹ má fi tẹ̀lé tèṣù. Torí pé innahu lakum aduwwun mubin, ọ̀tá yín tó fojú hàn ni. Mo kí màmá Alhaja Kẹ́mi Arógundadé tonight. Ọlọ́run kọ́ mọ́ ṣàbá ṣe dáadáa fún ẹ káàbọ̀ lálẹ́. You are able to make it tonight. Wala tattabi'u khutuwati shaitan, ẹ má fi ìgbésẹ̀ yín, ẹ má fi tẹ̀lé tèṣù. Torí pé èṣù tẹ́ rí yẹn, innahu lakum aduwwun mubin, ọ̀tá yín tó fojú hàn ni. Ọ̀tá yín léṣù tó fojú hàn. Níbo bí Ọlọ́run sọ fún wa pé kamathali shaitan, ẹ̀rí àpẹẹrẹ èṣù ìkọlẹ̀ insan. Nígbà tí máa sọ fún àwọn ọmọ ènìyàn pé ukfu, ẹ lọ yapa àṣẹ Ọlọ́run, ẹ lọ ṣe kèfèrí, ẹ lọ ṣe tọ́lọ́run ò fẹ́. Falamma kafaru, tọ́mọ èdè ènìyàn bá ti wá yapa àṣẹ Ọlọ́run, èṣù wà sọ pé inni bari'un minka, èmi àti ẹ̀ àkíńṣe kankan náà o. Inni akhafu Allah rabbul alamin, torí pé èmi èṣù mo páyà Ọlọ́run rabbul alamin, ọba gbogbo ayé. Ìtẹ́ṣù sọ nìyẹn. Ló fi jẹ́ pé nínú Al-Qur'an, kẹ́lẹ́ bá rí pé àwọn èṣù bí èèyàn bí èṣù. Mo kí màmá wa star lady Alhaja Princess Adéṣẹwà Okunadé. You're welcome tonight. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan wa sahlan wa marhaba bik. Ọlọ́run tún sọ fún wa ní Suratul Ibrahim. Ọlọ́run ní lamma qudiya al-amr. Ọlọ́run ní faqala shaitan lamma qudiya al-amr. Ọlọ́run ní ẹ̀rí ìgbà tí a bá ti dájọ́, tọ́mọ náà wọná, tọ́mọ àlìjánà wọ àlìjánà. Ọlọ́run ní ẹ̀rí faqala shaitan, èṣù wá sọ̀rọ̀. Èṣù sọ̀rọ̀. Torí pé gbogbo wa pátápátá èṣù là máa parọ́ mọ́. And in psychology, àwọn psychologists ní tí aburú kan bá ṣẹlẹ̀, tẹ́ wá sọ pé èṣù ni. Now the question they will ask you, ìtumọ̀ ẹ̀ ni pé you don't have power over yourself. O ò ní agbára láti control ẹ̀mí ẹ. Ó ṣe wá jẹ́ pé external force kan ló ń control ẹ̀mí ẹ. Ìwọ ò ṣe lágbára láti control ẹ̀mí ẹ. O ò ṣe lágbára láti control ara ẹ except an external force. Ẹn tó rí. Mo kí màmá wa Ọdúnmádé Àríkẹ́ Adé, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You're welcome, ma. Ẹ máa bá tíṣẹ́ tó sọ. Ọlọ́run ní Quran chapter 14 verse 22. Wa qala shaitan. Ọlọ́run èṣù àsọ̀bá ìpè lamma qudiya al-amr, nígbà tá a ti dájọ́.
tọmọ náà ti wọ náà tọmọ àlìjánná ti wọ àlìjánná. ẹ máa gbọ́ ìjẹ́sù wọn máa sọ lélẹ́yìn o inna Allaha wa'adakum wa'dal haqq. ọlọ́ni èso sọ pé ẹ̀rí ọlọ́run ọba yín ó bá yín ṣàdéhùn àdéhùn òdodo ọlọ́run yìí sì yí àdéhùn. wallahi olórin kan sọ̀rọ̀ kan ní ọlọ́run ń bẹ bíi tàtijọ́ àwa la sin lọ́run bíi tàtijọ́ bá a bá ń sin lọ́run bíi tàtijọ́ ni mírèkù náà ó lọ rẹpẹtẹ bíi tàtijọ́ bọ̀ torí pé onígbàgbọ́ kúkúrú ni wá a ti fi gbàgbọ́ wa a ti gbé kúrò lọ́dọ̀ ọlọ́run ibòmíì la wá gbé gbàgbọ́ wa sí náà la ṣe rí bá ti rí náà la ṣe kù bá ṣe kù náà la ṣe mọ bá ṣe mọ. ọlọ́run ṣètò ní inna Allaha wa'adakum wa'dal haqq ọlọ́run bá yín ṣàdéhùn àdéhùn òdodo wa wa'adtukum àmẹ́mi èṣù mo bá yín ṣàdéhùn fa akhlaftukum ṣùgbọ́n mo jàǹbá yín mo yapa yín. wa ma kana liya alaykum min sultan èṣù ní ìlágbára lé yín lórí Allahu Akbar. ìbáṣe wípé àwa mùsùlùmí a máa ń ka Kùránì ọ̀rọ̀ náà ìbáyé wa dáadáa ṣé ẹ ti gbàgbé ní bọ́lá wọn bá sọ pé inna kayda shaytan kana da'ifa ọlọ́run sọ fún wa pé ẹ̀rí ètè èṣù ó lẹ ètè èṣù ó lẹ jù ètè èṣù ó bíntín ó wẹ́rẹ́ ó sẹ́pẹ́ ó in fact it's nowhere to be found. bọ̀ ìgbà tó lọ́wọ́ bá ń ṣàlàyé ètè obìnrin ọlọ́run inna kayda kunna azim ọlọ́run ẹ̀rí ètè obìnrin kayda kunna azim ọlọ́run bá lọ́ba azim ọlọ́run wá lo ètè obìnrin ọlọ́run wá fi azim ọlọ́run fi qualify ẹ̀ ọlọ́run inna kayda kunna azim ẹ̀rí ètè obì ó ga jù ètè obì ó ga jù bọ́lá sọ fún wa pé inna kayda shaytan kana da'ifa ètè èṣù ó lẹ́ oní sọ fún yín ìlágbára lé yín lórí wa ma kana liya alaykum min sultan kò ságbára tí mo nílé yín lórí torí pé òun gan ti fún wa ní síọ́dù fúnra rẹ̀ wa imma yanzaghannaka mina shaytani nazghun fasta'idh billah innahu sami'un alim. ọlọ́run tí ṣẹ̀rí bá ti wá bá yín lọ́dọ̀ èṣù ẹ máa sọ pé a'udhu billahi minash shaytanir rajim. bẹ́ẹ̀ bá ti wí bẹ́ẹ̀ ó ti parí. so ó wàá dúró tí jọ̀gbẹ̀dẹ̀ àkíyàmọ̀ láti máa sọ pé ìwọ ọlọ́run àgẹ́ṣẹ́ bíi mi èṣù ni èṣù gan jàre rẹ tó bá di jọ̀gbẹ̀dẹ̀ àkíyàmọ̀ ọlọ́run ti kọ́ wa ní tẹ́ṣù ó sọ so má wàá lọ má gọ̀ọ́ra ẹ̀ rárá má jẹ́ kẹ́ni kankan fún ẹ nígbà kó jẹ́ má gọ̀ọ́ra ẹ̀ Al-Qur'an ti ṣàlàyé bọ́ọ̀ ó ṣe rí fún wa tó bá di jọ náà. illa an da'awtukum ọlọ́run ní èṣù wa sọ fún wa pé ìlágbára lé yín lórí ẹ̀yin ọmọ bàríà ẹ̀yin ọmọ ádámọ̀ ẹ̀yin ọmọ adarí oru illa an da'awtukum mo kàn pé yín lásán ni o fastajabtum li ẹ sì dá mi ló bá tán tó ṣí kèrà mo kàn pé yín lásán ni o lóhùn mi bá dùn létí yín lẹ bá dá mi lóhùn fala talumuni Allahu Akbar ọlọ́ni èṣù ọmọ wa sọ fún wa wípé ẹ má bílẹ̀mù mi o ẹ má bílẹ̀mù mi o fala talumuni ẹ wò ọlọ́run ló wí bẹ́ẹ̀ nínú Al-Qur'an ọlọ́run ló wí bẹ́ẹ̀ nínú Al-Qur'an èṣù ọmọ sọ fún ọdún bá di jọ́ọ̀bù ẹ̀dẹ̀ àlùkìyámà èṣù tí wọ́n gbójúlé èṣù tí wọ́n ti wò pé orí rẹ̀ ló di gbogbo nǹkan lé èṣù kan máa wá sọ fún ọ pé fala talumuni ẹ má bílẹ̀mù mi o walumu anfusakum ẹ bílẹ̀mù bàbá wèrè ní ẹ bílẹ̀mù ara yín ẹ má pè ní tíjọ́ kan ní ẹjọ́ rí yín ó pé la ilaha illallah báwo ló ṣe wá fẹ́ ṣe ń jọ náà torí pé Ọlọ́run ti kọ́kọ́ sọ fún wa pé alábíà tí kò nàbí ṣẹ́ni kankan ò rán yín létí ni qalu bala qad ja'ana nadhirun fakadhabna a máa sọ fọ́nà pé wọ́n kú sọ fún wa àwa la ní wọ́n ń parọ́ ni gbogbo àwọn ọ̀rọ̀ tí Starlady ń sọ ẹlòmíín sọ pé mẹ́ta Starlady yẹn lóhun onísọkúsọ ni bóyá ṣẹ́wó tiẹ̀ ni torí àwọn ọ̀rọ̀ burúkú tí máa ń lọ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ sì ni àwọn tí ń jábọ́ lẹ́nu Starlady àwọn tí ń dalérú ni táwọn èyí tún wá ń tún ṣe. Quran chapter 14, Surah Ibrahim, verse 22. Quran chapter 14, Surah Ibrahim, verse 22. Bẹ́ẹ̀ sì ni aláwọ̀ tó tún ṣiṣẹ́ wọn bẹ́ẹ̀ náà tó pọ̀ gẹ́gẹ́ bí Yínká tí àǹtí, gẹ́gẹ́ bí òrìṣà ìbálòpọ̀, gẹ́gẹ́ bí Emma Swat tó dàgbé Ghana nìyẹn wà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí in nonsense and element of senses.
in tó rò pé nonsense ni ẹ there are elements of senses ó rí nǹkan dìmú ń bẹ̀ wàhálà hùwà ọlọ́run kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi ò máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi Allah kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi màmá jẹ́ ìṣíwí màmá jẹ́ ìṣìṣọ́ o máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìṣọ́ Allah màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìṣọ́ màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìṣọ́ máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìṣọ́ wọ́n má ti ìṣíwí wọ́n má ti ìṣìṣọ́ o àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìṣọ́ Allah wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìṣọ́ wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìṣọ́ àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìṣọ́ ọlọ́mọdé àṣìwí ọlọ́mọdé àṣìṣọ́ la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah. So pẹ̀lú ògbọ́n náà tó bá tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ á tún tẹ̀síwájú nítorí àti ìparí ẹ̀ á tún tẹ̀síwájú the dilemma of the faithful Christians torí pé like I said that these people are totally committed to error. They are totally committed to error but àwọn fẹ́ ṣe páàtì tiwa kúrò bẹ́ẹ̀ tó bá dijọ́ pẹ̀lú àlìkíyàmà bí àyà tí mo mú wá sí gba alábí àti kùmdàdín ṣẹ́nì kankan ọ̀rọ̀ yín létí ni wọ́n sọ bẹ́ẹ̀ pé Abdulhakeem sọ bẹ́ẹ̀ o Ustaz Muhammad Jami Adégúnwà ó sọ bẹ́ẹ̀ o àti bàbá wa àmọ́ alága wọ́n sọ bẹ́ẹ̀ o bàbá wa Jésù Ọ̀kọlà àtàwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ o wọ́n wí fún wa o àwa là ń pè wọ́n nírọ́ àwa là sọ pé rọ́ ni wọ́n ń pa then níparí Jésù ti sọ fún wa in the book of Matthew chapter 19 verse 30 Jésù ní àwọn ẹni ìṣáájú yóò sì kẹ́yìn àwọn ẹni ìkẹyìn yóò sì ṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ànábì sì jẹ́ kó yé wa pé nínú hadisi Bukhari Ànábì ní nahnu akhirun àwa la dégbẹ̀yìn sàbíkúnà yawmal qiyamah tó bá dijọ́ gbẹ̀dẹ̀ àlìkíyàmà àwa la ṣáwájú àwa la ṣíwájú ń gbé náà àwa la wà gbapò àwa la kẹ́hìndé gbẹ̀gbọ́n bí wọ́n ti máa ń kí àlẹ́lúwẹ́ akẹ́hìndé gbẹ̀gbọ́n àwọn mùsùlùmí láwà ajá kẹ́hìndé gbẹ̀gbọ́n ń jọ náà àwọn Christian tí wọ́n rò pé bóyá àwọn làwọn wà wájú wọ́n wà rí pé níjọ́ náà òfúùtùfú tẹ̀lé àṣà tí ò ní kán tó bá dijọ́ gbẹ̀dẹ̀ àlìkíyàmà ọlọ́kùnrin ṣe ṣe dáadáa fún wa mo kí ọ̀gá mi Hamid Abiodun ọlọ́kùnrin ṣe bá ṣe dáadáa mo kí màmá wa Alhaja Princess Adéṣẹwà Okunade ẹ dákun tá bá ti wà lórí program ẹ jẹ́ ká máa share ẹ jẹ́ ká máa like ẹ lè jẹ́ kí a subscribe sí YouTube channel wa our Soul Care Foundations ọ̀pọ̀lọpọ̀ àwọn wà sí tá a bá ṣe ń bí náà for future reference tá a bá débẹ̀ a sì lè tún gbà mú ẹ like page wa lórí Facebook bẹ́ẹ̀ náà la ṣe wà ní Instagram bẹ́ẹ̀ náà la ṣe wà ní Twitter ẹ like wa ń bẹ̀ ẹ dẹ̀ follow wa ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún wa títí di ọjọ́ Monday tí ó ń bọ̀ mo kí màmá wa Alhaja Princess Adéṣẹwà Okunade àwọn ni wọ́n di Mamlakatul Arabiyyatu Saudiya Saudi Arabia làwọn wà ọlọ́run kó mọ́ ṣàbà ṣọ́ wọn délé láyọ̀ àtàláfíà wala hawla wala quwwata illa billah. Bákan náà mo kí ọ̀gá màmá wa Odúnmadé Àríkẹ́ Adé ọlọ́run kó mọ́ ṣàbà ń ṣe dáadáa mọ́ láti ìlú Amẹ́ríkà lọ́hùn mo kí màmá wa Kenny Junaid Arógundádé láti ìlú London the newest and the fresh nurse nísìnyí ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa mọ́ iṣẹ́ wọn yín ọlọ́run sọ ní iṣẹ́ mọ́ yín lọ́wọ́ ọ̀làlà hawla wala quwwata illa billah mo kí bàbá wa Wárìfì Àlàní abẹ́ẹ̀ni ó tó jẹ́ mẹ́ta lẹ́yìn náà ti wá sí orí program mo kí bàbá wa Afọlábí Yusuf wa alaikum salam wa rahmatullahi wa barakatuh bó sì kí bàbá wa náà Wárìfì Àlàní wọ́n ti sálámà sí wàlẹ́ gan wa alaikum salam wa rahmatullahi mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ kí ètò yìí ó lè ṣeé ṣe ní gbogbo ìgbà ní gbogbo ọ̀sẹ̀ mo kí ọ̀gá mi Sheikh Ridwanullahi Abọ́lọ́rẹ́ láti ìlú Amẹ́ríkà lọ́hùn látòrí wọn bẹ̀rẹ̀
tó fi kárí gbogbo àwọn tí àwọn jẹ́ kẹ́tò ṣeéṣe ọlọ́kọ́ mọ́ ṣàbà dúró tí wọn o ọlọ́kọ́ mọ́ ṣàbà ṣe dáadáa. Bákan náà mo kí màmá wa Alájà Wákílà Ashiru ìmọ́lẹ̀ ọlọ́run nílùú Amẹ́ríkà lọ́hùn tí wọ́n jẹ́ àmìrà fún Al-Iman Prayer Group Worldwide ọlọ́kọ́ mọ́ ṣàbà dúró tí màmá náà àti gbogbo àwọn tí à ń gbọ́ ètò ìtinú wá sí ìlú táàrin tí nítumọ̀ sí wa ọlọ́kọ́ mọ́ ṣàbà dúró tí wa lọ́la haúdá wala quwwata illa billah. Fún gbogbo àwọn tí a bá fẹ́ sọ̀pọ̀tì iṣẹ́ ọlọ́run yìí tọ́lẹ́ lórí òkè bóòlù ayé fẹ́ ràn yín lọ́wọ́ náà tá a bá fẹ́ ràn yín lọ́wọ́ tó bó ti yẹ pé pẹ̀lú ògùn ọlọ́run láìpẹ́ our Soul Care Foundation account will be out very soon pẹ̀lú ògùn ọlọ́run a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ scom nìkan ló ń dá wa dúró tá a bá sì lè skate through báyìí pẹ̀lú ògùn ọlọ́run a fi account yẹn a máa fi sí wájú gbogbo àtàwọn fẹ́ dá sí iṣẹ́ ọlọ́run gbogbo àti bá dẹ̀ fẹ́ rán wa ń ṣẹlẹ̀ pé mo fẹ́ kẹ́ ẹ lọ ṣe báyìí ẹ lọ ṣe báyìí you can easily come to us too àbá yín jíṣẹ́ yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ká ṣe ó lè jẹ́ house dawa olówó ìyá kan ó ti fẹ́ máa lọ chọ́ọ̀chì ẹ dákun báwo lè ṣe fẹ́ ràn mí lọ́wọ́ àbí ọmọ ìyá mi kan ẹ̀sìn òtún dáadáa wùgò lára àwọn iṣẹ́ wa nìyẹn tí a bá fẹ́ ràn wá lọ tentatively títí tí àkáǹtì wọn fi jáde a lè ràn wá lọ́wọ́ sí orí àkáǹtì yìí Access Bank 00272153362 wọn náà ló wà lójú screen yẹn 00272153362 wàá máa túkọ̀ dìmú ní àǹfọ̀sìnkò min khairin tajiduhu inda Allah kó sí gbogbo nǹkan tá a bá ṣe síwájú ọlọ́run àmọ́ ọba náà ni gbogbo tá a bá ti síwájú ní ti dáadáa tajiduhu inda Allah al jazaa'ul ihsan illa al ihsan kò sí nǹkan tó náà máa fi ń sẹ̀sán dáadáa ju dáadáa lọ náà. Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín kò ní bàjẹ́ fún wa àmín kò ní burú fún wa àmín kò ní lójú fún wa àmín kò ní bàjẹ́ fún wa àmín ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára. Lẹ́ẹ̀kan sí mo kí Alhaji wa Bọ́lájí ààrẹ Olúọmọ Lagos Island àwọn fún wa ní odidi carton Al-Quran kan wọ́n ní kí a máa fún gbogbo àwọn tí ó bá ti gba Islam ọlọ́kùn mọ́ṣàbà kún ọ lọ́wọ́ ọlọ́kùn mọ́ṣàbà kún ọ lọ́wọ́ àti àwọn tí wọ́n fi ránṣẹ́ sí wa àtàwọn náà tí wọ́n rò pé responsibility wọn ni ẹjẹ́ disgusted ọlọ́kùn mọ́ṣàbà dúró tì wala hawla wala quwwata illa billah اللهم لا تدع لنا ذنبا الا غفرته ولا هما الا فرجته ولا دينا الا قضيته ولا حاجه من حوائج الدنيا والاخره الا قضيتها يا ارحم الراحمين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى اله واصحابه الاخيار وسلم تسليما كثيرا. اللهم نحن عبادك وابن عبادك وابن امتك ناشئه بيدك مال فيها حكمك عدل فيها قضاءك نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان الحزن فلا برحمتك يا أرحم الراحمين ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين. So ọlọ́run kò ṣe dáadáa fún wa. Allahu khairan. Àwọn tí a bá fẹ́ pẹ̀ wá ń ṣe
mo ti sọ fún wa ó lè jẹ́ pé rural dawa ẹ lọ bá mi bá ọmọ ìyá mi kan sọ̀rọ̀ ẹ lọ bá mi kódà tí a tún fẹ́ ṣàdúrà tá a sì fẹ́ kó jẹ́ ní orí social media báyìí bóyá ń ṣe bẹ́ẹ̀ dé ni àwa fẹ́ ṣàdúrà all this we do kọ́lọ́n kó ṣe dáadáa fún subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Amin.